nípínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀rí bí ètò ẹ̀kọ́ wa ṣe ń jògèrè LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́ ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wọ̀ ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun àti irinṣẹ́ tó pójú owó iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ ààbò tó dájú ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé táṣeyọrí yóò sì jẹ́ kó ń jẹ́ sùn wà bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán kọ́ àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọ rírì gbogbo àwọn aláṣẹ gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ gbẹ. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. Aago 4 ti lù. Èyí ni rédíò Alóore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM ní iléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní secretariat Agodi nílẹ̀ Ìbàdàn. Ìròyìn àgbáyé la mú wá fún yín. Orúkọ tèmi ni Abdullahi Salman. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Mákindé pàrọwà sí àwọn olóṣèlú láti jáwọ́ nínú òṣèlú ẹ̀tanú. A ó sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ di ibùdó okòwò lórílẹ̀‐èdè Nàìjíríà gómìnà Mákindé ló sọ bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gùnlé nínáwó gán àwọn tó ń da ẹ̀gbin lọ́nà àìtọ́. Gómìnà Mákindé rọ àwọn awakọ̀ láti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò ni yóò ṣojú ààrẹ ilẹ̀ wa ní ìlú Ghana. Orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì síbodè wọn padà lẹ́yìn 20 oṣù. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pàrọwà sí àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà láti paná òṣèlú ẹ̀tanú kí wọ́n sì ṣiṣẹ́ fún ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń gbàlejò àwọn ọmọ ìgbìmọ̀ aṣojú orílẹ̀-èdè wa tí ó wà fún ikọ̀ ọmọ ogun ètí alága ìgbìmọ̀ náà kó sòdí ìyẹn sínétọ̀ Ali Ndume wá sí ọ́fíìsì gómìnà ṣàfihàn rẹ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí nílò láti máa bá ara wọn sọ̀rọ̀ kí wọ́n sì mú ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀kúnkúndùn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè yìí gómìnà Mákindé sọ di mímọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò tẹ̀síwájú láti máa gbàlejò onílé àti àlejò láì fi tẹ̀yà tàbí ẹ̀sìn kankan ṣe àyàfi àwọn jàǹdùkú àwọn alọ́kólóhùnkígbe ní kò ní sí àyè fún nípínlẹ̀ Ọ̀yọ́. Ó wá gbóríyìn fún akitiyan àwọn ọmọ ikọ̀ ológun orí ilẹ̀ fún gbígbógun ti ìwà jàǹdùkú ní gbogbo tìbútòrò ẹkùn orílẹ̀-èdè yìí. Alága ìgbìmọ̀ ilé náà fún ọ̀rọ̀ àwọn ọmọ ológun Sẹ́nẹ́tọ̀ Ali Ndume ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀ gbóríyìn fún gómìnà Mákindé fún pípèsè àwọn nǹkan amáyédẹrùn nínú èyí tí a ti rí iná ojú pópónà fún báríkì àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ yìí. Bákan náà ló tún gbóríyìn fún gómìnà lórí àyípadà ètò ń wáyé nípínlẹ̀ Ọ̀yọ́ láàrin àsìkò péréte tó ti ṣàmúlò rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ di mímọ̀ pé ìṣàkóso rẹ̀ yóò sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ di ibùdó ìdókòwò àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà sọ eléyìí di mímọ̀ ní gbọ̀ngàn aláṣẹ ètò wà ní ọ́fíìsì gómìnà nílùú Ìbàdàn nígbà tó ń gbàlejò ikọ̀ aṣojú orílẹ̀-èdè Faransé ètò wá sí orílẹ̀-èdè Nàìjíríà Emmanuel Blatma. Gómìnà Mákindé tún ṣàfikún rẹ̀ pé ìbáṣepọ̀ ọlọ́rẹ̀ẹ́dọ́rẹ̀ẹ́ pẹ̀lú orílẹ̀-èdè Faransé ti so èso rere fún ìmúgbòòrò ọrọ̀ ajé nípínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni ó ti mú àyípadà aláìlẹ́gbẹ́ bá ọrọ̀ ajé ilẹ̀ yìí wípé ìṣàkóso rẹ̀ yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilẹ̀ Faransé láti dá ọjà àgbẹ̀ sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà wa rọ àwùjọ àgbáyé pàápàá jùlọ
ìjọba orílẹ̀-èdè Faransé láti dábọ̀ bójútó ètò ìdìbò tí yóò wáyé ní orílẹ̀-èdè yìí kí wọ́n sì ṣe àtìlẹ́yìn tó bá yẹ kí ìjọba àwarawa kó lè fi ìdí múlẹ̀ ṣinṣin. Aṣojú orílẹ̀-èdè Faransé sí orílẹ̀-èdè wa Nàìjíríà arábìnrin Emmanuelle Blattman nínú ọ̀rọ̀ rẹ̀ ṣèlérí láti ṣàmúlò ìbádọ́rẹ̀ẹ́ ètò tí wà tẹ́lẹ̀ rí pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́ láti dókòwò lọ́pọ̀ yanturu sí ìpínlẹ̀ yìí. Kò ṣàì dúpẹ́ fún ìbáṣepọ̀ tó lóòrìn ètò wà láàrin wọn. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gba àwọn awakọ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣọ́ra ṣe pàápàá jùlọ lábala sáà ètò kù nínú ọdún yìí nítorí ààbò ara ẹni òun náà ni ààbò ìlú. Gómìnà náà ẹni tí alága àjọ ètò oníṣí ìgbòkègbodò ọkọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀yọ́ State Road Transport Management Authority OTMA olóyè Akin Fágbèmí ló sọ yìí di mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣètò fún àwọn awakọ̀ àti àwọn olùkọ́ tí ń kọ́ wọn ní báwo la ṣe ń wọkọ̀ èyí tí àjọ ẹ̀ṣọ́ ojú pópónà FRSC ṣàgbékalẹ̀ rẹ̀. Ó kéde rẹ̀ pé gómìnà ti ṣèlérí láti ṣe ìbádọ́rẹ̀ẹ́ ìbáṣepọ̀ tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ rí pẹ̀lú àjọ náà láti mú àdínkù bá ìjàmbá ojú pópónà pàápàá jùlọ lásìkò oṣù bàbàbà yìí wípé ìbáṣepọ̀ náà ni yóò rí dájú pé ìdánilẹ́kọ̀ọ́ àtìgbàdégbà wà fún àwọn awakọ̀ káàkiri ìpínlẹ̀ yìí. Olóyè Fágbèmí gbóríyìn fún àjọ ẹ̀ṣọ́ ojú pópónà FRSC fún iṣẹ́ tó mọ́yán lórí iṣẹ́ àwọn akọni tí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà pé àwọn wọ̀nyí ti ní àkọsílẹ̀ tó mọ́yán lórí pẹ̀lú aṣọ ìdánimọ̀ tí èyí sì jẹ́ kí ó tàn ká àwùjọ àgbáyé. Orílẹ̀‐èdè Amẹ́ríkà lónìí ni ó ti di ṣíṣí sílẹ̀ padà fún àwọn arìnrìn-àjò lórí ilẹ̀ àti lófurufú fún àwọn tán bá ti gba abẹ́rẹ́ tó ń dènà àrùn kòrónà. Eléyìí wá sí òpin láti bí 20 oṣù tí àwọn èèyàn kò ti lè ṣe ìrìn àjò láti ibikíbi lágbàáyé léyìí tó sòpinya láàrin ẹbí aláfẹ́ àti àwọn olóṣèlú lágbàáyé lójúnà àti dènà ìtànká àrùn kòrónà lórílẹ̀‐èdè ọ̀hún. Níbodè ìlú náà ṣe wà ní títìpa láti oṣù kẹta ọdún 2020 fún àwọn arìnrìn-àjò láti orílẹ̀-èdè àgbáyé bíi European Union, Britain, China, India àti Brazil. Àwọn àjòjì lórílẹ̀ àti lórílẹ̀-èdè Mexico àti Canada náà wà pẹ̀lú àwọn tí wọ́n dènà mọ́ láti wá sí orílẹ̀-èdè ọ̀hún. Ìdènà ọ̀hún ni ó wáyé láti ọ̀dọ̀ ààrẹ àná fún orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì Donald Trump ní ìbẹ̀rẹ̀ ọdún 2020 lẹ́yìn tí ààrẹ tó gbàjọba lọ́wọ́ rẹ̀ Joe Biden ṣe ìgbèdúró òfin ọ̀hún etí àwọn èèyàn lágbàáyé ti takò tí ó sì di wàhálà ètí àjàkálẹ̀ àrùn mú wa. Bó tilẹ̀ jẹ́ wípé ìrìn àjò láti ilẹ̀ Amẹ́ríkà sí Europe jẹ́ ìrọ̀rùn lásìkò ọyẹ́, àwọn olùgbé ní orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń gba ìwé ìrìnnà kò láǹfààní láti wọlé. Igbákejì ààrẹ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ni ó ti ṣetán láti ṣojú fún ààrẹ wa ọ̀gágun Muhammadu Buhari níbi àpérò ìjíròrò ECOWAS fún àwọn olórí orílẹ̀-èdè ní ìlú Accra ní Ghana lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀-èdè Guinea àti Mali. Àtẹ̀jáde ọ̀hún ló jáde látẹnu agbẹnusọ fún igbákejì ààrẹ ọ̀gbẹ́ni Láolú Àkàndé lẹ́ni tó ń ṣe lálàyé pé ìpàdé ọ̀hún ni yóò jẹ́ ìgbà kẹta lọ́dún yìí. Látàrí ọ̀rọ̀ ọ̀hún wọn yóò sọ̀rọ̀ lórí àtúntò àti àtúnṣe ètò jẹmọ́ ọ̀rọ̀ òṣèlú ètò ń lọ lọ́wọ́ báyìí láàrin orílẹ̀-èdè Republic of Guinea àti orílẹ̀-èdè Mali. Igbákejì ààrẹ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ni yóò wà pẹ̀lú mínísítà tó wà fún orílẹ̀-èdè wa ètò níṣe fún ọ̀rọ̀ òkèèrè aṣojú Zubair Dada. Ìrètí sì wà pé igbákejì ààrẹ yóò padà sí Àbújá lónìí lẹ́yìn ìpàdé ọ̀hún. Tẹ́ ẹ bá gbàgbé àwọn adarí àjọ ECOWAS nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde níparí àpérò tí wọ́n sì gbẹ̀yìn ní Accra ni wọ́n ṣe àtúnṣe tí wọ́n sì pinnu
láti gbégi lé ìní àwọn ọmọ ogun láti fagilé ìrìnnà wọn. Wọ́n tún pa á láṣẹ fún àwọn ogun junta láti dá orílẹ̀-èdè Guinea padà sí àwarawa láàrin oṣù 6. Kò ní jù báyìí lọ fún tòní, ṣùgbọ́n kí n tó máa lọ ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà Mákindé pàrọwà sí àwọn olóṣèlú láti jáwọ́ nínú òṣèlú ẹ̀tanú. A ó sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ di ibùdó okòwò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà Mákindé ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà la mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gùnlé nínáwó gán àwọn tó ń da ẹ̀gbin lọ́nà àìtọ́. Gómìnà Mákindé rọ àwọn awakọ̀ láti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbẹ́kejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò yóò sojú ààrẹ ilẹ̀ wa nílùú Ghana. Ní ìparí, orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì síbodè wọn padà lẹ́yìn 20 oṣù. Títí ọ̀la tẹ́tù máa pàdé àwọn akẹgbẹ́ wa lórí ètò. Abdullahi Salman lórúkọ tèmi jẹ́. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Ọgbà tí àṣejìnà lòdì làwọn aláṣẹ ìjókòó tí wọ́n fẹ́ máa jẹ. Ọba ni wọ́n ṣe gàyà díẹ̀ náà. ìlú ló láṣẹ ẹjẹ́ ló jẹun náà. ìdí ní tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó òdù ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́. ẹ̀rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jòkè. LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́. ilé ìwòsàn alábọ́dé bí ogójì ló ti wẹ̀wọ̀ ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun àti irinṣẹ́ tó kújú owó. iṣẹ́ sì ti fẹ́ parí pẹ̀lú lórí 100 míì jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. ààbò tó dájú òun ohun amáyédẹrùn ní ìṣòkùnfà ìbásílẹ̀ ilé iṣẹ́ ńlá láwùjọ. òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí pawó wọlé òtìlọ lábẹ́lé nílẹ̀ ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti táṣeyọrí yóò sì jẹ́ kó jẹ́ sún wàbọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán kọ́. àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọ rírì gbogbo àwọn aláṣẹ. gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa òòrùn tó kù lókè yìí ó táṣọ gbẹ. iléeṣẹ́ ètò àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. ọgbà tí àṣejìnà lòdì làwọn aláṣẹ ìjókòó tí wọ́n fẹ́ máa jẹ. ọba ni wọ́n ṣe gàyà díẹ̀ náà. ìlú ló láṣẹ ẹjẹ́ ìlú ó jẹun náà. ìdí ní tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó òdù ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́. ẹ̀rí bí méjì. Good afternoon. This is Aloro Radio transmitting from the GSM Studio, Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi Ibadan. This is the world news. I am Aboyede Ojo. First, the highlights. We will make Oyo the #1 investment destination in Nigeria, says Governor Makinde. Makinde urges politicians to shun politics of bitterness. Also, Governor Makinde urges drivers to drive cautiously. The Vice President, Yemi Ọ̀ṣínbàjò, to represent the President of Nigeria in Ghana. And on the foreign scene, U.S. reopens border after 20 months. And this is the news in full. Oyo State Governor, Engineer Seyi Makinde, says his administration will turn Oyo State to be the #1 investment destination in Nigeria. The governor made this statement at the Executive Council chambers of the governor's office in Ibadan, while receiving a delegation of the French government led by French Ambassador to Nigeria, Emmanuel Blattman.
Makinde, who added that the partnership with France has yielded positive results for the state's economic expansion agenda, while also broadening its economic landscape, also maintained that his administration will partner with France to establish farmers' markets in the state. The governor further asked the international community, specifically the French government, to kindly pay attention to the upcoming election and give whatever support they can to deepening democracy in Nigeria. The French ambassador, Emmanuela Blattman, in her speech, however, promised to leverage on the existing relationship in the state to invest massively in the state, and also commended the current administration in the state for creating an enabling environment for businesses to thrive. Also, Oyo State Governor Engineer Seyi Makinde has charged Nigerian politicians to bury their political differences and maintain unity of purpose for the progress of the country. The governor, while receiving the members of the Senate Committee on Army, led by its chairman, Senator Ali Ndume, in his office, indicated that Nigerians need to keep talking to one another and put the national interest first at this period. While speaking on the state of security in the country, Governor Makinde, who maintained that Oyo State would always be accommodating to all ethnic groups, except criminal and disgruntled elements among them, equally commended the efforts of the Nigerian military in combating crimes across the geopolitical zones of the country. The chairman of the Senate Committee on Army, Senator Ali Ndume, earlier in his remarks lauded Governor Makinde for providing basic and social amenities such as street lights to military barracks in the state. Senator Ndume also commended Governor Makinde for the tremendous changes the state has witnessed within a short period of time, adding that the committee has seen the governor's work in complementing the efforts of the Nigerian Air Force. Meanwhile, Governor Seyi Makinde of Oyo State has encouraged drivers across the state to be more careful during this last quarter of the year, as the vigilance of everyone means safety for all, while diligence of anyone portends danger to all. The governor, who was represented by the chairman of Oyo State Roads Transport Management Authority, OITMA, Akin Fagbemi, stated this at the 2021 National Workshop for Proprietors and Training for Instructors of Driving Schools organized by the Federal Road Safety Corps. He announced that the governor has promised to consolidate the existing relationship with the agency to reduce accident indexes in the state, particularly during the Ember months, noting that the partnership will ensure continuous and adequate training of drivers across the state. Fagbemi, while commending the FRSC on the ongoing Driving School Standardization Program, DSSP, aimed at improving driving school operations in Nigeria, also hinted that the program has developed uniform standards, safety consciousness, professionalism, and proficiency in driver's education in the state. He further acknowledged that Nigeria has been recognized globally by several organizations, including the United Nations and other international road safety organizations, due to the efforts of the FRSC. Meanwhile, the Vice President, Yemi Osinbajo, is set to represent President Muhammadu Buhari at an extraordinary summit of the ECOWAS Authority of Heads of State and Government in Accra, Ghana, on the political situation in the republics of Guinea and Mali. This was disclosed in a statement issued by Osinbajo's spokesman, Laolu Akonde, who also revealed that the meeting, which will be the third on the same agenda this year, will assess previous resolutions and further review the political situation in the republics of Guinea and Mali. Vice President Osinbajo will be joined by the Minister of State for Foreign Affairs, Ambassador Zubairu Dada, and is expected back in Abuja later today. You will recall that ECOWAS leaders in the communique issued at the end of the last special summit in Accra had amongst other resolutions,
decided to freeze the financial assets of members of the military junta, place a travel ban on them, while also demanding that the junta return Guinea to constitutional rule within 6 months. And on the foreign scene, the United States has today reopened its land and air borders to foreign visitors fully vaccinated against COVID-19, ending 20 months of restrictions on travel from around the globe that separated families, hobbled tourism, and strained diplomatic ties. In an effort to slow the spread of the coronavirus, U.S. borders were closed after March 2020 to travelers from large parts of the world, including the European Union, Britain, and China, India, and Brazil. Overland visitors from Mexico and Canada were also banned. The ban imposed by former President Donald Trump in early 2020 and upheld by his successor Joe Biden has been widely criticized and become emblematic of the upheavals caused by the pandemic, and particularly unpopular in Europe and U.S. neighbors Canada and Mexico. Although travel from the United States to Europe has been possible since the summer, foreign U.S. residents holding certain visas have no guarantee of re-entry. And that ends the world news. But before I go, here are the news highlights. We will make Oyo the #1 investment destination in Nigeria, Governor Makinde. Makinde urges politicians to shun politics of bitterness. Makinde urges drivers to drive cautiously. And Vice President of Nigeria, Yemi Osinbajo, to represent the President in Ghana. And on the foreign scene, U.S. reopens border after 20 months. And that comes to the conclusion of the World News After Hour. I am Aboyede Ojo. Thank you for listening. LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́ ilé ìwòsàn alábọ́dé bíi ogójì ó ti wẹ̀wù ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun ṣe gàyà díẹ̀ àti irinṣẹ́ tó kojú owó iṣẹ́ sì ti fẹ́ parí pẹ̀lú ìdílé ọgọ́rùn-ún míì ẹ̀tọ́ ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ààbò tó dájú owó ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé táṣeyọrí yóò sì jẹ́ kó jẹ́ sùn wà bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn òṣìṣẹ́ ìdásílẹ̀ iṣẹ́ ńláńlá lásìkò pápá ìṣeré Adámàsìgbà nípò kẹta àwọn inú ojú pópó tí ń sòwú dọ̀sán kọ́ àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi mọ rírì gbogbo àwọn aláṣẹ gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa ohun tó kù lókè yìí ó tàṣọ bẹ́ẹ̀ lásìkò pápá ìṣeré Adámàsìgbà àtàwọn inú ojú pópó tí ń sòwú dọ̀sán kọ́ àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi mọ rírì gbogbo àwọn aláṣẹ gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa ohun tó kù lókè yìí ó táṣọ gbẹ. Iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. orí adìyẹ kò ní burú mọ̀mọ́.